Hello. Ẹ kásán. Wọ́n ti mú yín. Kí lẹ ṣe? Ẹ ń kọ́mọ wọlé wá sí Libya. By road àbí by flight? By road. Ó yẹ kó pa yín ni. Ṣé wọ́n ṣe ń sọ fún yín ni? Ìwé kẹyẹ kọ́mọ wọlé mọ́ láti Nàìjíríà wá sí Libya. Tí wọ́n ṣe ń sọ fún yín ni ó lòdì sí òfin ilẹ̀ Nàìjíríà ní Libya láti máa kọ́mọ wọlé gba ojú pópó wá sí ìlú Libya. If you want to know more about human trafficking in Libya, join us live at Insights in Libya on TikTok and Facebook. To know more about human trafficking in Libya is for everyone. Join us, hosted by Mr. Chris, guest speaker of the day, Mr. Emmanuel. Time 12 to 2 p.m. on Friday. Join us live. We are waiting. Insight in Libya.